jẹ́ ń pé màmá ẹ̀ ìyá mi ìyá àdùkẹ́ àwọn aráàlú òkè ẹ ló màmá ẹ̀. àárọ̀ rẹ o ọmọ olókun ọmọ ọ̀dọ́rọ̀ olúfẹ́ ọmọ amọ́rẹ́sọdún òjòkú àròmọ̀dé. orí mi wú o ẹ ṣe gbàgbé yẹn ní pẹ́ pàgọ́ mi lánàá ṣé ó sì o ṣé kìí ṣe pé ẹ tún ti máa ṣọ olówó ogún kan àbọ̀ tuntun fi joyè alága cooperative kan lẹ́yìn aráàlú òkè ẹ fowó ránṣẹ́ nìkan lẹ́yìn mọ̀. lẹ́nu ẹlẹ́nu yánmọ̀yánmọ̀ ẹ mọ̀ ń bá ká mo mísì ẹnu bí kí n bèrè àlàáfíà ẹni ló bẹ̀bẹ̀ ilé ti bẹ kú. màmá ẹ̀yin miss mi tẹ́lá miss mi kí n fọ́ miss mi rí àìsàn oúnjẹ tààlà ṣé ó yá ló ń ṣẹlẹ̀ nílé kí la rí gbọ́ o dáadáa lèmi wà mí báyìí ṣé dáadáa lẹ́yìn náà wá àṣà. dáadáa nùyà o tó mọ́dún máa ná níyà àdúgbò dákẹ́ o àtàná ọ̀hún láti bẹ̀rẹ̀ iná dídá ìbẹ̀rù gbé súlẹ̀ ní gbogbo àná ìyábọ̀ rẹ ọmọ ìyá àdúgbò ó bèrè ẹ o ń bá wíṣẹ́ bẹ́ẹ̀ kó kan náà lẹ́yà ríra yín bẹ́ẹ̀ ni. màmá ẹ̀ mi ti mọ̀ ìgbà tí mi ti rí kọ́ yín yẹn ìkọ́kọ́ ti ṣẹlẹ̀ nìyẹn màmá àdúgbò ti dàgbà náà òkú àmàlà ni ẹ máa jà àmàlà yín náà ẹ bá mi kí àbọ̀ èmi àti òyìn pàdé orílẹ̀ èkó ń bí báyìí òkòkò máìkò ló wà múṣíbì dẹ́lẹ̀ mi wà. tó jìnnà síra ni. kò jìnnà síra street kẹta sí báyìí ni. sẹ́mi lọ ń dàpárá sí àwọn ọ̀gọ̀ ní lọ́wọ́ ṣèyìn àárẹ̀ èkó iná mọ̀rọ̀ sọ sí nìyẹn kọ́bọ̀ mọ̀ ṣe bí wẹ̀yìn nìkan lẹ́jà ìyá gẹ́gá kùtùkùtù níwèé báyìí sẹ́gbẹ̀ẹ́ mi nínú ìyọ̀mú dàpárá sí mi ẹgbẹ́ mi ń ṣe ìyọ̀mú jẹ̀tọ́ sí mi. àmọ́ ìyá mi ìyá àdùkẹ́ ẹ má bínú náà gbàdá iná dẹ́ ń béèrè pé ṣé òkòkò máa kò jìnnà sí Mushin ó jìnnà gan-an. àtẹ̀mí tí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ mọ̀ bèrè ara yín ẹ mọ̀ ṣe bínú ṣe kó ẹ mọ̀ ìyá dé kó dèrè ṣe wílé ọdún yẹn bá lálẹ́ nìkan lẹ́ẹ̀ mọ̀ ríra yín bẹ́ẹ̀ bá ti adé kò ẹ ṣe bínú ẹ ṣe dé ẹnu yín gan ẹ sọnù èkó lọ rán parapara látòórọ̀ lọ yìí sọ̀gbọ̀gbọ̀ nà mọ́ màmá ẹ̀ mi gbọ́nà bẹ́tẹ̀ wẹ̀rọ pọ̀ bí báyìí wọ́n kàn máa fihàn ṣe yẹyẹ bí wọ́n bá kàn lọ sọ èdè kan máa wo bí aroko kan ní ní máa sọ láàrin èrò náà. tó wọ́n lè ṣèdè gbọ́nà láàrin èrò sábẹ́ bẹ́ẹ̀dì náà àti mọ́ ọ̀sán ni o yẹ́ ti kó mọ́mọ́ lálẹ́ yẹ́ ti mọ olúwa rẹ bí dọ́ndún gbàǹbá wí kán bá mú kèrè kí mú bomi. mọ́mí ó dáa ẹ mọ̀ bínú bẹ́ẹ̀ mọ̀ sọ yorùbá ẹ bá kan sọ ní ìgbà yìí rẹ ni sọ sí ẹ kàn mọ olúwa ẹrẹ rìn rìn. ilé kòkè inú mi á dùn lọ mọ̀ sọ dáadáa ó fẹ́ mọ̀ síbi ìkan lé èkó yé ìsọmọ gbóònà bẹ ṣé mo sinmi àbí ìjọra àbí kọ̀tún àdérílé àbí yànnàpájà àbọ̀sòdì kódà làjà kan bẹ̀bẹ̀ kódà ní Banana Island. ilẹ̀ pé. Banana Island. ó dàbọ̀ màmá ẹ̀ màá tún máa pè yín Banana Island ló ń pè ó ṣe ti gbọ́ ó dáàbọ̀ ṣá màá tún máa pè yín. ẹ sáà mọ sọ èdè ìgbóná yìí lórí síbi kí ni ẹ bá là ẹ mọ sọ ẹ sìn.